Kíkẹ́ lọ́mọ Àjọkẹ́ +1 to the 27th of September. Happy belated birthday to you, long life and prosperity. Àṣeṣàmọ́dún lọ́lọ́ Elédùà àkómọ́fẹ́ ìṣàṣemọ́ olókè ìpẹ́. Ìlẹ́ ò Kíkẹ́ lọ́mọ Àjọkẹ́ ọlọ́jọ́ ìbí òní mébí ọmọlé aláha ni ó nílùú Ìkirè, ẹ̀yin lọ́mọ Èkì Ìjàmọ̀ ọmọ Abẹ́kù ló jìjàdù ẹ̀wù. Ìkirè rèé ọmọ ewu, ẹ̀yin lọ́mọ ewu ìwérín, ọmọ ewu adálẹ̀gbẹ̀ ìwúrà. Ìran bàbá yín lọ́mọ adálẹ̀gbẹ̀ ṣùngọ́gán o, ọmọ ewu filé hàn mí, pọ̀nà hàn mí, mébẹ́yìn lọ́mọ ewu tí ò jẹ́ fún Àbújá lé Ìkirè ẹ̀wọ̀n ni. Ìlẹ́ ọmọ àkọ́kọ́ lé, ìran bàbá yín lọ́mọ àkọ́kọ́ ọ̀nà Ìjìgbò. Ọmọ ewu nìyí, ọmọ olókù kò sin, ọmọ àṣàkú máa wò máa ròyìn, ọmọ ewu ọmọ àkànkú máa wò máa ròyìn. Ẹ̀yin lọmọ onígbòrú táyòjò gbọdọ̀ wò, àjòjì tó bá gbìyànjú ẹ̀ yóò dẹni ẹbọ ní baba tó dín in lọ́mọ. Àjòjì wéréwéré ọ̀nà Ìkirè èyí tí pani jẹjẹ lọ. Ọdún náà lẹ́kan sí lónìí o, àlékún owó, àlékún ọlá, àlékún rẹ̀ láṣẹ ìlú. Ìyàtọ̀ fíìkù wá gbọ́ o, onífẹ́ yìí ṣàṣemọ̀ bẹ́ẹ̀ lọ ní fàṣọpín gbèrò kan bá. Kíkẹ́ lọ́mọ Àjọkẹ́ ọlọ́jọ́ ìbí òní ó máa ṣàbí. Wo bóyá iṣẹ́ ọjọ́ ìbí rẹ̀ tuntun lónìí yóò tù ọ́ lára fún ní nira láṣẹ ìlú. Òkè báyìí ló mọ̀ lọ nígbà wọn jèrè lágbọ́n Olódùmarè kan gbọ́ mi. Tọdún tọ̀sí báyìí lẹ́lẹ́ fi kórè bọ̀ wálé, ire á bá ọ pé, ọlá bá ọ pé, òní bá wọn dèrò ẹ̀yìn, òní dẹni àwátì láwùjọ, ọwọ́ rẹ̀ òní kàn sàlẹ̀ àpò, bẹ́ẹ̀ ni àìsàn ní sọ lọ́jọ́ òní bá wọn rí pọ́ wọn lágbára ìlú wa. Ìwòye ọdún tó ń bọ̀ ní ilé ńlá inú ọkọ̀ bọ̀gìnì bó ti mọ orí fún ọ nìyí. Ọjọ́ ìbí rẹ̀ yóò àjọyọ̀ ayọ̀ fún ọkùnrin jẹ́jọ́ ìbànújẹ́ ò lágbára Elédùà ìgbà ọdún kan ní.